birthday to you, congratulations, oh. Happy birthday to you, congratulations, oh. I wish you long life and prosperity, yeah. Happy birthday to you, congratulations, oh. Mo dúpẹ́ lọ́lá ọlọ́jọ́ ìbí, mo bọ́ ọyọ̀, mo bọ́ ọ dúpẹ́. Happy birthday to you, congratulations, oh. Mọ́mí tèmi tọ́pẹ́ ọmọ ọlọ́pẹ́ o, ọ̀pẹ ló yí ọká. Happy birthday to you, congratulations, oh. Ìyá Ayọ̀mídé ayọ̀ ló wọlé dé o, congratulations. Happy birthday to you, congratulations, oh. Màmá títí láyọ̀ títí ayé ṣóhun láyọ̀ rẹ̀ sẹ́. Happy birthday to you, congratulations, oh. Páláyọ̀ kan ṣọjọ́ ìbí. Ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ ìbí. Chief Mrs. Modupe Lola Aina lọ́lọ́jọ́ ìbí tòní. Yèyé fi ìwà ìjòyè ọ̀fìn jẹ́rò ní ṣọjọ́ ìbí o. Yèyé gbọ́ba ní òkè ọ̀rọ̀ happy birthday to you. Ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ ìbí. Ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ ìbí. Yèyé orí oyè lórí rẹ̀ o. Ó ti yan látọ̀run wá, ó ti yan. Orí oyè lórí ìrẹsẹ̀. Ó ti yan látọ̀run wá, ó ti yan. Mo dúpẹ́ lọ́lá ọlọ́jọ́ ìbí o. Orí lóye. Ó sákúbẹ́kúbẹ́ wọnú ọ̀la lọ. Orí lóye. Ó sákúbẹ́kúbẹ́ ṣọmọ wọn ní ìjẹ́rò. Orí lóye. Kò bá mú mi lọ́mọ máa bọ̀ ọ lọ. Orí lóye. Kò sì fi mí ṣayá máa sùn láyà rẹ̀ o. Orí lóye. Orílóye ọmọ ọba. Orílóye. Orílóye ọmọ ọba. Orílóye. Ìfú ṣọmọlúwàbí o. Orílóye. Ó sákúbẹ́kúbẹ́ wọnú ọ̀la lọ. Orílóye. Ó sákúbẹ́kúbẹ́ ṣọmọ wọn lẹ́kìtì. Orílóye. Kò bá mú mi lọ́mọ máa bọ̀ ọ lọ. Orílóye. Kò sì fi mí ṣayá máa sùn láyà rẹ̀ o. Orílóye. Orílóye ọmọ ọba. Orílóye. Orílóye ọmọ ọba. Orílóye. Ètè yẹ̀só abọ́lódé fẹ̀ èmi náà kọ́ ọlọ́run ọba mi. Tálẹ́ni tó lẹ̀ yẹ òní o. Ẹni ńlá tí mo kọ́kọ́ rí tí mo kákó lápò tí mo rí tí mo kákó lápò. Ẹni tí mo kò lọ́nà tí mo ká pátá sórí àpáta ni. Túálì màá mi olóríire ẹ̀dá ènìyàn adùn bárìn mọ́tò sì lè ní báròde. Chief Mrs. Modupe Ọlá tèmi Tọ́lá Àìná yéyé fi wájú yọ fi jẹ́rọ kíndọ̀. Yèyé gbọ́ba níyọ̀ òkè ọ̀rọ̀. Afẹ́nifẹ́re founder of ọmọ ọlọ́pẹ́ Charity Foundation. Mọ̀ bá ṣẹ́ rẹ lọ. Elédùmarè ló rán ọ níṣẹ́ ọ̀hún o. The matron of corporate ladies club home and abroad. Obìnrin akilẹ̀ ìjẹ́rò home and abroad. You are loving and caring. Akíkanjú obìnrin ọlọ́pọlọ pípẹ́ very intelligent. Àkàndá ènìyàn ni ọ́ ọlọ́run ọba mi ló yàn ọ́ tó dá ọ. Ló wá ní kó o máa ṣàánú àwọn ènìyàn ní tilé toko. Chief Modupe Lola Aina èmi lè fọwọ́ rẹ sọ̀yà wípé àrídùnnú ló jẹ́ ní ìlú Ìjẹ̀rò Èkìtì. Káre o ọmọ ayé nínú Ìjẹ̀rò. Ọmọ òyìnbó ìhòyè ọmọroro làgbo. Ọmọ wá ọmọ ẹkùn ọmọ Ìjẹ̀rò. Ọmọ olúlu kan ìlú ṣapati tọ́nà àfihàn. Ọmọ agbésù bí ń ti kawọ́. Ọmọ ìrókò rékeréke. Ọmọ olóṣè méjì takọtabo lórí ara wọn. Káre o ọmọ ayẹmọlúdẹ. Ọmọ olóró ìjìnlẹ̀ mọ́ dákọ̀jọkọ̀jọ. Ọmọ olóró àtọkọbọ̀ ṣe ńlẹ̀ o. Kú àtijọ́ ọmọ adá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ṣòro.